is my name. President Muhammadu Buhari has said the United Kingdom, under the late Queen Elizabeth, stood by Nigeria during torrid times. He said the UK, during the civil war between 1967 and 1970, supported the unity of Nigeria, adding that the Queen visited the country twice before her demise. The president was represented by the Secretary to the Government of the Federation. Boss Mustafa spoke during a condolence visit to the British High Commissioner to Nigeria, Katoria Lang, at her residence in Abuja. President Buhari said Nigeria has maintained very close ties with the monarchy, describing the late monarch as a very gracious and elegant queen. He expressed welcome to the new king and looked forward to a strong working relations with the UK. King Charles II has been proclaimed the king as St. James Palace, which is the most senior royal palace in the United Kingdom. The event stepped in ancient tradition and political symbolism. Meanwhile, the new king of the United Kingdom, King Charles III, has been described as an embodiment of experience and knowledge after learning through the reign of the longest monarch of the kingdom, late Queen Elizabeth II. A public affairs analyst, Prince Sonny Ajayi, who stated this during an interview, urged Nigerians to take a cue from the royal family in terms of dedication, commitment, and submission to rulership. He speaks. A place that he already knows all about. A relationship internationally can only wax stronger. And the parliament also is under the monarchy. For the past 50 years, he has virtually been involved in the running, although, behind the scene of the palace. And he himself, is a wide traveler who has gone around the miles and, around the oceans. And so he was fully prepared for that. Prince Sonny Ajayi also urged Nigerian leaders to emulate blueprint of the United Kingdom by setting long-term agenda for governance which can sustain the test of time, irrespective of any political party in the corridor of power. He speaks. An institution. Europe, Americas, and the rest of them, they run on institutions. Unlike in Nigeria, where we run on personalities, where political parties in Nigeria are only meant for the elections. After the elections, the incumbents take over. At the end of the day, we have a lot to enjoy. And then I think I only work stronger. The Queen, the late Queen, may I still rest in peace, actually loved Nigeria. And she stayed there for 20 days, when Nigeria was the giant of Africa. And I also believe very sincerely that her son can only... Governor Ademoyega Oyetola has been applauded for being among the pivots of hopes to the people, especially members of Spinal Cord Injuries Association of Nigeria Osun State Chapter. The state chairman of the association, Mr. Yusuf Olatoye, gave kudos to the governor shortly after featuring an OSBC TV current affairs program, Saturday Morning Treat. Mr. Olatoye also urged the society to accommodate the physically challenged as part of the stakeholders of the society, adding that government should empower members to better their lot. He speaks further. The government are doing their little bit. The only thing is the NGO. The NGO has been trying enough to run that. We have an NGO which we call CSDP. They are community development people being sponsored by the World Bank, but financial and character funded by the state government. These people have built our hall for us. We are meeting, nowadays we had a meeting to just rub mind with ourselves. We need a lot of medical materials. We need wheelchair. We have some implementing that we use. We are using catheters, everyone, and it costs a lot. So we still need the government to help us and the other non-governmental associations also to come in and assist us. The Socio-Economic Rights and Accountability Project and 5 university students have filed a lawsuit
against President Muhammadu Buhari over a prolonged strike of the Academic Staff Union of Universities. SERAP and the students are asking the court to declare unlawful the refusal by the federal government to meet ASU's demand, which has occasioned the long strike action and violated the students' right to quality education. Joining in the suit as defendants are the Minister of Employment and Productivity, Dr. Chris Ngige, and Attorney General of the Federation and Minister of Justice, Abubakar Melami. The suit filed on behalf of SERAP and the student by their lawyer, Tayo Oyetibo, followed the apparent lack of commitment by the federal government to implement the agreement with ASU and to end the over 7-month-old industrial action by the union and the threat by the government to implement its no work, no pay policy. According to SERAP and the students, the disruption of classes undermines both the quality and duration of students' education as well as aggravates existing disparities in access to university education in the country, further marginalizing economically disadvantaged parents and students. The suit read in part, the federal government has failed to respect, protect, and promote and fulfill the right to quality education and the right to freedom of association through the principle of collective bargaining. The indigenous people of Biafra announced Tuesday, September 13, a sit-at-home day and total lockdown in the southeast and south region. In a statement by its media and publicity secretary, Emma Powerful, that the civil action was necessary because of the leader, Nnamdi Kanu's bill to appear in court on that day to continue his trial while President Muhammadu Buhari will be visiting Imo State. Kanu has been in the custody of the Department of State Services since last year. Powerful said that the court case was earlier slated for tomorrow but was brought forward to September 13, added that the call for sit-at-home is to demonstrate solidarity with their leader. Now to sports. The potential bout between Tyson Fury and Alexander Usyk is one of the undisputed heavyweight crown, but Anthony Joshua's promoter, Eddie Hearn, believes a clash with Joshua will draw a bigger audience. Following Usyk's victory over Joshua last month to retain his IBF, WBO, and IBO heavyweight titles, he declared that he wanted Fury next, and it seemed that the next biggest fight in boxing would be a unification clash with the WBC champion. The fight between Fury and Usyk could be the first undisputed heavyweight champion crown in the four-belt era. Initially, Fury wanted to fight Usyk in December, but the Ukrainian decided he will not return to the ring until next year, as he needs to recover from the injury sustained against Joshua and spend time with his family. The funeral cortege is marking a 6-hour journey from Balmoral to Edinburgh, passing through Aberdeen and Dundee. Thousands of people are lining the route as the late monarch is driven to the palace of Holyrood House. The coffin will arrive in London on Tuesday, and the Queen will lie in state at the Westminster Hall from Wednesday. The Queen's funeral will be held in London, Westminster Abbey, on Monday, 19 September. It will be a bank holiday. Charles III has been proclaimed king at an elaborate ceremony in London. Prince William and Harry and their wives, Kate and Meghan, met crowds at Windsor in an unexpected joint appearance later in the day. That ends the media news on OSBC TV. It was edited by Temitope Abdulkarim. Join us at 5 for the evening news. Good afternoon.
Please listen to this public service announcement. With the opening of the Nigerian Navy recruitment portal and commencement of online registration by eligible applicants across the country, the state government of Osun, under the leadership of Governor Adegboyega Itola, is hereby calling on all interested and eligible Osun State indigenes to make use of the recruitment opportunity by applying for the Nigerian Navy Basic Training School NNBTA's Batch 34 recruitment exercise. The free online registration has commenced and will come to a close on Saturday, September 17, 2022. All interested Osun State indigenes are therefore advised to register for the exercise online via www.joiningnigeriannavy.com on or before Saturday, September 17, 2022, in strict compliance with the registration guidelines provided by the Nigerian Navy. That ends the public service announcement signed by Prince Oluwole Oyebamiji, Secretary to the State Government, State of Osun. ẹ bá wa dá sí ẹ bá wa dá sí ẹ bá wa dá sí ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ mọ̀ tún kó àmójúbà ètò kan ètò tá a pè ní ẹ bá wa dá sí lẹ́tọ̀ tí ó mọ fún ẹ̀yin aráàlú láǹfààní láti máa fi èrò tiyín náà hàn lórí ọ̀rọ̀ tá a bá jù síta tá a bá ní kẹ́ ẹ bá wa dá sí gbogbo ọjọ́rú lẹ́tọ̀ yóò máa wáyé láàrin aago 2:30 sí aago 3 ọ̀sán. ǹjẹ́ lọ́sẹ̀ yìí kílẹ̀ bá wa dá sí ẹ pàdé arábìnrin Rachel Bẹ́wàjí lórí ìkànnì yìí láago 2:30 sí 3 ọ̀sán ọjọ́rú ọ̀sẹ̀ yìí ẹ kú ojúlọ́nà ẹ bá wa dá sí. akọni obìnrin ọ̀kíndé ọba láwùjọ àwọn ẹyẹ bí kìnìún bá búramúramù ní gbótigbóti jù á mètìtì akọni obìnrin ètò kan tí yóò máa sọ nípa akitiyan àwọn akọni obìnrin lẹ́lẹ́kajẹ̀ka yóò máa wáyé níléeṣẹ́ tẹlifíṣàn Ọ̀ṣun OSBC TV channel 32 UHF ní gbogbo ọjọ́ ìṣẹ́gun láàrin aago 11:00 àárọ̀ sí 12:00 ọ̀sán akọni obìnrin àti róbìnrin tó sàárẹ̀ orílẹ̀-èdè àgbáyé rí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ àwọn akọni kò sígbó pàtàkì táwọn obìnrin ò lè dìmú láwùjọ o a ní wọn lẹ́ka òṣèlú ọrọ̀ ajé àtàmúlùdùn àwọn akọni obìnrin wà lẹ́ka ètò ìdájọ́ akọni obìnrin pọ̀ lọ jàrá lẹ́nu iṣẹ́ ọba àti taládàáni ètò akọni obìnrin tọ̀sẹ̀ yìí àìgbọ́dọ̀ má wò ní ata ó tó iyọ̀ ó dùn ẹ kú ojú lọ́nà o akọni obìnrin. ẹgbẹ́yẹ̀wò sáyẹn ti dé bàbá sọ ṣòkòtò àbọ̀kánlẹ̀ ọkọ̀ ẹ̀wù ẹgbẹ́yẹ̀wò ètò ẹgbẹ́yẹ̀wò ọ̀kan pàtàkì ló jẹ́ lára àwọn ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ níléeṣẹ́ OSBC tẹlifíṣàn ọ̀gángan ọ̀nà tálákè ètò wa máa ń sọ lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò yìí ní ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ ẹ̀sìn ìdàgbàsókè àwùjọ ètò ààbò àtọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ tó kan gbogbo èèyàn gbọ̀ngbọ̀n jákèjádò orílẹ̀-èdè àgbáyé Yorùbá bọ̀ wọ́n ní ìsínwó ìkòròwó ohun abádìjọ wò gígúnlégún ẹ máa darapọ̀ máwọn atọ́kùn ètò tí múṣemúṣe wọn dá múṣemúṣe àtàwọn àlejò wọn lórí ètò ẹgbẹ́yẹ̀wò fún wákàtí kan gbáko ní gbogbo ọjọ́ ajé Monday bẹ̀rẹ̀ látàgò 10 àárọ̀ ètò ẹgbẹ́yẹ̀wò tọ̀sẹ̀ yìí yóò kọjá bẹ́ẹ̀ ẹ kú ojú lọ́nà o ẹgbẹ́yẹ̀wò ètò yìí kọjá bẹ́ẹ̀ kájọ wò ó ló tọ́. ẹ káàsán ìròyìn ọjọ́ kan rí Kamil Abdulrahim lóníròyìn ní ààrẹ Muhammadu Buhari ti sọ pé àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì tó dolóògbé fi wà lórí ipò pàápàá jùlọ lásìkò tí nǹkan sapá kan jà mọ́ fúnlẹ̀ yìí ó ṣàlàyé pé lásìkò ogun abẹ́lé láàrin ọdún 1957 sí 1970
ó ṣàtìlẹ́yìn fún ìṣọ̀kan orílẹ̀-èdè yìí padà. Ó fi kún pé ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó dágbére fáyé. Ààrẹ Buhari ẹni tí akọ̀wé ìjọba àpapọ̀ ọ̀gbẹ́ni Boss Mustapha ṣojú fún sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò àbẹ̀wò ìbánikẹ́dùn tó ṣe sí aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì orílẹ̀-èdè Nàìjíríà Katrina Lang nílẹ̀gbẹ́ rẹ̀ l'Àbújá. Ààrẹ Buhari sọ pé àjọṣepọ̀ tó gúnmọ́ wà láàrin orílẹ̀-èdè yìí àti ọbabìnrin náà. Ó sì ṣàpèjúwe ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì tó dolóògbé ọ̀hún gẹ́gẹ́ bí èèkàn pàtàkì lágbàáyé. Ó wáá fi ìgbàgbọ́ rẹ̀ múlẹ̀ pé àjọṣepọ̀ tó gúnmọ́ yóò wà pẹ̀lú ilẹ̀ Gẹ̀ẹ́sì lábẹ́darí ọba tuntun ilẹ̀ náà. Wọ́n ti kéde King Charles kẹta gẹ́gẹ́ bí ọba tuntun ilẹ̀ Gẹ̀ẹ́sì ní St James Palace tó jẹ́ ààfin tó tóbi jùlọ nílẹ̀ Gẹ̀ẹ́sì. Níbi ètò náà ni Charles ti ṣèlérí láti tẹ̀lé àṣà àti òfin ilẹ̀ náà láti fi mú ìdàgbàsókè bá ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àjọ tó ń jà fún àkóyawọ́ ètò ìṣúná àti ìfẹsẹ̀rinlẹ̀ ètò ọrọ̀ ajé àti àwọn akẹ́kọ̀ọ́ fásitì márùn-ún ti pẹjọ́ tako ààrẹ Muhammadu Buhari fún ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ tí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ilẹ̀ yìí gùn lé. Àjọ serap àti àwọn akẹ́kọ̀ọ́ náà rọ ilé ẹjọ́ pé ó kéde pé bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ láti fòpin sí ìyanṣẹ́lódì ìtẹ́gbẹ́ àwọn olùkọ́ fásitì gùn gẹ́gẹ́ bí èyí tí kò bófin mu, èyí tó mú kí ìyanṣẹ́lódì náà kó di ọlọ́jọ́ gbọọrọ tó sì ti ń ṣàkóbá fún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn olùjẹ́jọ́ nínú ẹ̀sùn náà ni mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ dókítà Chris Ngige àti amòfin àgbà títún ṣe mínísítà fún ètò ìdájọ́ Abubakar Malami. Ẹ̀sùn náà tí Táyọ̀ Oyètíbọ̀ tó jẹ́ àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò pé lórúkọ àjọ serap àti àwọn akẹ́kọ̀ọ́ náà, èyí tó fi ṣàlàyé pé ìjọba àpapọ̀ kò ka ìbéèrè ẹgbẹ́ asukun àti bó ṣe kọ̀ láti wójútùú sí ìyanṣẹ́lódì olóṣù méje tí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ilẹ̀ yìí gùn lé, tó fi mọ́ bí ìjọba àpapọ̀ ṣe ń dúnkòkò lájà láti tẹ̀lé ìlànà kò síṣẹ́ kò sí wòsù. Gómìnà Oyètọ́lá ti ya mílíọ̀nù lọ́nà òjìlélọ́gọ́rùn-ún àti ẹgbẹ̀rún lọ́nà okòólénírínwó-ó-dín-mẹ́wàá náírà sọ́tọ̀ láti san fún ìsọ̀rí àwọn èèyàn kan lábẹ́ àgbékalẹ̀ ṣíṣe àgbéǹde ètò ọrọ̀ ajé nítorí kọlùkọlù tó kọlù ètò ọrọ̀ ajé nípasẹ̀ àrùn COVID-19 lábẹ́ àgbékalẹ̀ ètò kan tí wọ́n pè ní Ọ̀ṣun Cares. Owó náà ni wọn yóò san fáwọn arúgbó àti àwọn ọ̀dọ́ yíká ìpínlẹ̀ yìí, nígbà tíjọba ìpínlẹ̀ yìí yóò san mílíọ̀nù méjìdínlọ́gọ́ta àti ẹgbẹ̀rún lọ́nà okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta gẹ́gẹ́ bí owó gbàmọ́bínú tí wọ́n san fún àwọn tí wọ́n san tí ó lé mẹ́wàá náírà fún oṣù keje, ìkẹjọ àti ìkẹsàn fún ìsọ̀rí àwọn tó jàǹfààní ètò yìí lábẹ́ àgbékalẹ̀ ètò ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá fi síta lèyí ti jẹyọ. Orúkọ àwọn tọ́rọ̀ kàn ti wà lẹ́ka tí wọ́n pè ní Ọ̀ṣun Cares níléeṣẹ́ tó wà fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá, tí wọ́n sì tún fi ṣọwọ́ sáwọn ìjọba ìbílẹ̀ àti ọ́fíìsì agbègbè nípasẹ̀ àwọn òṣìṣẹ́ tó wà fọ́rọ̀ ìdàgbàsókè agbègbè, nígbà táwọn kan yóò gba ẹgbẹ̀rún lọ́nà 20 náírà láàrin oṣù méjì tí ìsọ̀rí àwọn tí wọ́n ti parí iṣẹ́ tí wọ́n ń ṣe lágbègbè wọn yóò gba ẹgbẹ̀rún 10 náírà lóṣù, tí sísan owó náà sì jára àfojúsùn gómìnà Oyètọ́lá láti mọ́rọ̀ ìdẹ̀rùn báwọn èèyàn ìpínlẹ̀ yìí ní Ìbàdàn. Ọmọọba Sanni Ajayi tó jẹ́ lámì ètò àwùjọ ti ṣàpèjúwe ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ nílẹ̀ Gẹ̀ẹ́sì King Charles gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ẹni tó lóye tó sì ti ní ìrírí, èyí tí yóò mú kí ipa tí ìyá rẹ̀ fi lélẹ̀ nílẹ̀ Gẹ̀ẹ́sì kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí i. Ọmọọba Sanni Ajayi sọ̀rọ̀ yìí ní kéré tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ níléeṣẹ́ Saturday Morning Tribune ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti ṣe àwòkọ́ṣe lára ọba Charles, ẹni tí ó jẹ́ onípamọ́ra tó sì ń tẹríba, tó sì jẹ́ pé ihun tó jẹ́ lógún ni bí àyípadà yóò sì dé bá ilẹ̀ Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ṣe fi lélẹ̀. Ó sọ̀rọ̀ síwájú sí i. Lílẹ̀ gbapò lọ́wọ́ màmá wọn ń sìn náà, wọ́n ti pẹ́ tán ti wà ń bẹ̀ o. Ó ti lé ní 50 ọdún sìn tó ti ń bá wọn lọ bí tó ń bá wọn lọ sọ̀rọ̀, tó dẹ̀ ti mọ̀ wípé àwọn olùdàgbà náà máa kàn tó bá yá. And inú mi dẹ̀ dùn pé ààrẹ kọ̀ọ̀kan lára wọn, ẹ̀kọ́ tá a rí kọ́ lára wọn ni wípé ká máa ní sùúrù di àsìkò tiwa, kí àsìkò náà lójú. Ká ní pé ibòmíì ni àti gbé àyàn lẹ́nu, ká ní ibòmíì ni àti lóun ìyẹ́ ó ti ẹ kó kúrò bẹ́ẹ̀ fún un, ṣùgbọ́n ra ní sùúrù
fún ọlọ́run ọba pàtẹ́lẹ̀ kan sìn ìgbà tó máa yẹ ni ẹni tí wọ́n á wo nǹkan kan tó pé àwọn òtún ní bíbá ọjọ́ orí ṣe pàtàkì lọ́dọ̀ wọn lọ́hùn ibi bá ọjọ́ orí wàhálà ló máa ń jẹ́ fún ọ ní nàìjíríà nísìn ọmọ ọdún mẹ́tàléní àádọ́rin ni ẹ ti yé yín ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ nísìn ẹ wo bọ̀bọ́ ẹ̀ kí nísìn Joe Biden ọmọ ọdún méjìléní ọgọ́rin ni wọ́n dẹ̀ tún náà tún máa lọ ṣe ànádà ọdún mẹ́rin tó bá parí eléyìí so bẹ̀tẹ̀ pé nàìjíríà ni wọn ló ti dàgbà ó ti ṣe gbá ó ti ṣàwó so mo rò pé àwọn ẹ̀kọ́ pọ̀ lóríṣiríṣi so ẹni tó papò ń sìn ọmọ àṣejù nǹkan tí màmá wọn ṣe lọ. ọmọọba Àjàyí rọ àwọn aṣáájú orílẹ̀-èdè yìí láti ṣe àwòkọ́ṣe ìbílẹ̀ Gẹ̀ẹ́sì ṣe ń ṣètò ìjọba wọn àti ètò òṣèlú orílẹ̀-èdè ọ̀hún. mo rò pé a ní ká tún ìlú ara wọn padà ká rí i pé ìjọba tá a bá fẹ́ ṣe ìjọba tó ní láre ni ká rí i pé àwọn èèyàn ò jẹ̀yà ká rí i pé àwọn àtọ̀húnrìn wá wọn wàá máa lé wa kúrò ní gbogbo nínú ìlú wa kọ́ ẹ̀ káwọn àgbẹ̀ wa lọ sóko lásìkò ká dẹ̀ kó délé kọ́ dẹ̀ rí i pé gbogbo mẹ̀rìnfáàrìntà nígbà ń gbé kiri tó ti gbó sẹ̀pẹ́ kan yẹn kọ́ gbàgbé ẹ̀kọ́ táwọn dànù tó ti yẹ yín kọ́ dẹ̀ tẹ́ ká ṣe kéékèèké tó ń ṣe náà níbi gbogbo so èmi rò pé tá a bá ṣe nǹkan bẹ́ẹ̀ náà tí ọrọ̀ ajé wa tó bá gbé sókè sí nǹkan já sí tí gbogbo àwọn ilé ẹ̀kọ́ wa tó ìdìbò ṣèlérí tẹ̀ tó pé àwọn náà wá látòkè òkun tó wá ń lọ sílé ìwé bíbá yìí tó pé àwọn ọba Saudi Arabia nìbàdàn wọ́n ti wá ń ṣètọ́jú ara wọn so tá a bá lè pàtó pé Dubai gbà yẹn ó wá yáwó lọ́dọ̀ wa nìbàdàn ẹgbẹ́ àti kókó wọn ní kó fowó yẹn lẹ̀ tó pé àwọn kan ti ní kíní tẹlifíṣàn wa kí France kan tó ní ṣé mọ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ àti kókó àṣà 23 stories kó ipẹ́ tẹ̀ máa kọ ní gbogbo àwọn Saudi Arabia nǹkan bẹ́ẹ̀ ṣé mọ̀ so tá a bá lè padà sí ẹsẹ̀ àárọ̀ yẹn mo rò pé gbà yẹn kọ̀ọ̀kan náà máa jẹ́ èèyàn ìgbàanipẹ̀tí pé ká ní pé bóyá àwọn ló máa ṣe nǹkan wọn ìṣe o àwọn ń wòyàn pé ṣáwọn ilé nǹkan fúnra wọn báwo ni ọrọ̀ ajé wọn ṣe rí báwo ni àwọn kan ṣe rí nǹkan tó fi ń ṣe nìyẹn tó ń pè ní orílẹ̀-èdè ìgbà. ikọ̀ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ti kéde ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ọjọ́ táwọn èèyàn gbọ́dọ̀ fìdí mọ́lé wọn àti kóńlógbélé ní gbogbo apá ìlà oòrùn gúúsù àti gúúsù ilẹ̀ yìí nínú àtẹ̀jáde tí akọ̀wé ètò ìròyìn àti ìpolongo ikọ̀ náà ọ̀gbẹ́ni Emma Powerful fi síta ló ti sọ pé ìgbésẹ̀ náà ṣe pàtàkì nítorí adarí àwọn Nnamdi Kanu tí yóò farahàn nílé ẹjọ́ lọ́jọ́ náà láti máa tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ rẹ̀ nígbà táàrẹ Muhammadu Buhari yóò sì ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Imo lọ́jọ́ náà. Kanu ló ti wà lákòlò àjọ tẹlẹmúyẹ́ DSS láti ọdún tó kọjá. ọ̀gbẹ́ni Powerful ẹni tó sọ wípé ní ọ̀la ló yẹ kí ìgbẹ́jọ́ náà kó wáyé tẹ́lẹ̀ àmọ́ tí wọ́n sún di ọjọ́ 13 oṣù yìí láti ó fi kún pé ìgbésẹ̀ náà yóò jẹ́ kí àwọn èèyàn ó fìdí mọ́lé wọn lára ọ̀nà láti fi ṣàtìlẹ́yìn fún adarí àwọn. ó fi kún pé ìgbésẹ̀ náà yóò jẹ́ káwọn èèyàn ó fìdí mọ́lé tí yóò sì jẹ́ tó sì ṣe déédéé àkókò tí ààrẹ Muhammadu Buhari yóò ṣe àbẹ̀wò sí Owerri tí solúlu ìpínlẹ̀ Imo lọ́jọ́ náà láti sí àwọn àkànṣe iṣẹ́ kan tí gómìnà Hope Uzodinma ṣe. ìjọba ìpínlẹ̀ Imo ti sọ pé àṣẹ fìdímọ́lé náà kò lè fẹsẹ̀ rinlẹ̀ rárá. Kọmíṣánná fétò ìròyìn àti ìlànà àtẹ̀lé Declan Emalumba ẹni tó fìdí èyí múlẹ̀ pé ààrẹ Buhari yóò gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Sam Mbakwe tó wà ní Owerri tí ó sì kìlọ̀ pé kẹ́nikẹ́ni kó má ṣe ohunkóhun tí yóò pagidínà àbẹ̀wò níbi tá rẹ̀ yóò ti sí àwọn ọ̀nà oníkìlómítà 15 ní Owerri. ọlù abala kìíní ọ̀nà oníkìlómítà 62 ní Owerri sí Odùe àti àtúnṣe ilé asòfin ìpínlẹ̀ Imo tó wà ní Owerri. nínú ìròyìn eré ìdárayá ìjà tí yóò wáyé láàrin Anthony Joshua àti Tyson Fury àti Alexander Usyk ló jẹ́ kan gbòógì nínú ìjà tí yóò tó máa wáyé tẹ́lẹ̀ ṣùgbọ́n tí olóòtú fún Anthony Joshua Eddie Hearn ti lóun nígbàgbọ́ pé ìjà pẹ̀lú Joshua yóò ṣàkójọ àwọn èèyàn ju èyí tó ti ń wáyé tẹ́lẹ̀ lọ látàrí bí Usyk ṣe gbégbá orókè nínú ìjà tó wáyé pẹ̀lú Joshua lóṣù tó kọjá láti fi gba bẹ́ẹ̀lì ti IBF, WBO àti IBO. ó kéde pé òun fẹ́ bá Fury jà tí yóò sì jẹ́ ìjà tí yóò le jùlọ nínú ìdíje WBC. ìjà tí yóò wáyé láàrin Fury àti Usyk ni yóò jẹ́ àkọ́kọ́ rú ẹ̀ táwọn èrò yóò ti pọ̀ sí jùlọ. ètò ìsìnkú ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò gbéra sọ láìpẹ́ níbi tí ọ̀gọ̀rọ̀ èèyàn yóò ti ṣẹ̀yẹ ìkẹyìn fún ọbabìnrin ọ̀hún
lọ́jọ́ ṣẹ́gun ọ̀sẹ̀ yìí ni wọ́n gbé òkú ọbabìnrin ilẹ̀ gẹ̀ẹ́sì dé London tètò títẹ nítẹ̀ẹ̀yẹ yóò sì wáyé ní gbọ̀ngàn Westminster láti ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Tètò ìsìnkú ọbabìnrin ilẹ̀ gẹ̀ẹ́sì yóò sì wáyé lọ́jọ́ 19 oṣù yìí. Ìròyìn ọjọ́ kan rí wa fún ti tàkókò ìkòjú báyìí lẹ pàdé wa láago 5:15 nígbà táwọn mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín títí ìgbà náà ẹ kú ojú lọ́nà. akọni obìnrin akọni obìnrin akọni obìnrin ọ̀kíndé ọba láwùjọ àwọn ẹyẹ bí kìnìún bá búramúramù ní gbótigbótijù á mètìtì akọni obìnrin ètò kan tí yóò máa sọ nípa akitiyan àwọn akọni obìnrin lẹ́lẹ́kajẹ̀ka yóò máa wáyé níléeṣẹ́ tẹlifíṣàn Ọ̀ṣun OSBC TV channel 32 UHF ní gbogbo ọjọ́ ìṣẹ́gun láàrin aago 11 àárọ̀ sí 12 ọ̀sán. Akọni obìnrin àti róbìnrin tó sàárè orílẹ̀-èdè àgbáyé rí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ àwọn akọni. Kò sígbó pàtàkì táwọn obìnrin ò lè dìmú láwùjọ o. A ní wọn lẹ́ka òṣèlú, ọrọ̀ ajé àtàmúlùdùn. Àwọn akọni obìnrin wà lẹ́ka ètò ìdájọ́. Akọni obìnrin pọ̀ lọ jàrá lẹ́nu iṣẹ́ ọba àti taládàáni. Ètò akọni obìnrin tọ̀sẹ̀ yìí àìgbọ́dọ̀ má wò ní. Ata ó tó, iyọ̀ ó dùn. Ẹ kú ojú lọ́nà o. Má jìyà gbé, má jìyà gbé, má jìyà gbé. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí yín ẹ kú ojú lọ́nà ètò yín ètò wa ètò má jìyà gbé. Àwa rọ̀ gbogbo ẹ̀yin ènìyàn tí wọ́n bá ní ẹ̀sùn kan tàbí òmíì tàbí tí wọ́n bá rẹ́jẹ tàbí tí wọ́n fi ọwọ́ lágbá lójú lọ́nà kan tàbí òmíràn kí ẹ kàn sí wa ní iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun èèkàn 22 channel 32 UHF ilé àwíyé òkè balẹ̀ nílùú Òṣogbo níbi tí àwọn ọ̀jọ̀gbọ́n yóò ti máa wà níkàlẹ̀ láti máa fi eégún òtòlò yanjú gbogbo àwọn gbùngbùngbùn tí ẹ bá mú wá. Ọjọ́ àlàmísì jọ Thursday ni a ó máa gba ohùn àti àwòrán ètò májìyàgbé sílẹ̀ bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀ nílé iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun ilé àwíyé òkè balẹ̀ nílùú Òṣogbo. Májìyàgbé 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 ètò tí ń ṣọ́nà àlàáfíà láwùjọ wa.